Julius. Alpha báwo ni. Mo ti ní kó má máa wá bí mi wo ń wèrè. Ó máa dé máa bí máa pin mi lẹ́mìí. Ó yá ìta. Bọ̀dà Julius. Ẹ má bínú. Ó ti tó jẹ́ mẹ́ta tí mo ti rí Yasin. Ọkàn mi fẹ́ àtẹ̀rí yín mú mi sí Yasin. Kí ló mi? Mo ní mi ò fẹ́ máa rí mo ò tiẹ̀ fẹ́ rí ẹ mọ́ ni kì í ṣe pé. Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ ti mọ̀ pé kò sẹ́nìkan tó mọ̀ wá mi jọ̀yìn náà lọ. Ẹ má bínú. Ní tí mo bá wá lónìí, ní tí ó ṣe mi àti ńlá àǹfààní Yasin. Wọ́n ti ń jà wá fẹ́ wá ṣòfò òréyàn bá rojọ́ dè mí. Dá èmi òfófó yìí ṣòfófó. Bẹ́ẹ̀ ṣe ń rí mi, I'm a billionaire. I'm a billionaire. Ẹgbọ́n tí mo sọ dáadáa. Ní iṣẹ́ tó ń ṣe bóyá. Ní sọ pé mílíọ̀ bílí ni mo sọ ní ìsìn. Ní iṣẹ́ tó ń ṣe bóyá ti fẹ́ wò. Bọ̀dà Julius, ẹ má fojú kéré mi. Ẹ má fojú kéré mi. Bẹ́ẹ̀ ṣe wò mí, mo ti gbé owó ńlá kan sára Yasin. Mo sì fẹ́ mọ́ náwó lé yín lórí lọ́wọ́ yìí. Dúró. Mo ò ṣeré tó bá jẹ́rẹ́ kò tọ̀pọ̀. Ó ní owó. Yasin mo lówó. Mo fẹ́ mọ́ náwó lé yín. Ṣé gbogbo ayé tẹ̀ mọ́ ǹjẹ́ gbogbo ẹni sí tẹ̀ mọ́ ra o. Mo fẹ́ kémi àti yín kájọ mọ́ jayé rẹ̀ pé kí mọ́ jẹ àsùn kẹ́ mọ́ jẹ barbecue kẹ́ mọ́ fi àsùn jẹ já papọ̀. Ó dà wọlé náà wọlé máa bọ̀. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ṣé mo máa fi sí tí wọ́n mọ́ ń travel lọ. Máa fi sí tí wọ́n mọ́ ń travel. Madvis. Yes, Madvis. Mo fẹ́ kémi àti yín ṣe tíkẹ́ẹ̀tì ká lọ bẹ̀. Ṣé owó tó gbé pọ̀ tó yẹn. Ẹ máa wọ Nàìjíríà bẹ́ẹ̀ ṣe wò ẹ ṣẹ́ẹ̀fì mi. Ó yá wá wọlé náà má máa sọ̀rọ̀ ń ta wọlé. Wọlé. Ṣé n tilẹ̀kùn mi? Wọlé. Ó yá mi gbọ́ ẹ ó yá ìbolúgbówó náà sí. Ń bẹ lára mi mo sì wà. Owó ń bẹ lára mi. Báwo yá. Kì í ṣe náírà Nàìjíríà. Dọ́là ni. Ṣé kò sẹ́ni kankan ní. Kò sí yàn ló yá gbé owó wa ká máa lówó sórí bó ṣe wà ẹ́ kì í ṣe pé mo máa wù mí kí n máa bẹ ìjà bọ̀wọ́ náà wà lẹ́ẹ̀pọ̀ bó báyìí ìjà ti parí kódà kó lè mọ̀ pé kò sí ìjà mọ́ gba fóònù kó máa mú. Ẹ ti fún mi fóònù yín kò sí ìjà mọ́ lọ́wọ́ yìí. Mo ti fún ẹ máa mú lọ ó yá gbé owó náà. Ìdíjú yín ẹ̀díjú. Mo ti di. Ra Julius àti di billionaire ẹ mọ̀ ti làjú. Mo ti di ó yá gbé sí ìlú. Ọwọ́ báyìí. Sẹ́ẹ̀rì. Kí ni? Sẹ́ẹ̀rì. Kí ni? Dọ́là yìí kò jẹ́ kí dọ́là mọ̀ jábọ́. Kí ni ń sọ? Sẹ́ẹ̀rì báyìí. A ní nǹkan tó gbígbé ló lo sídìkì lélẹ̀. Owó tí mo gbé mi. Tó wá fẹ́ pé ká lọ Madrid ká máa rìn sí. Bẹ́ẹ̀. Fún mi náà. Síbẹ̀ ti fún mi. Máa gbé ìgbájú fún ẹ o. Síbẹ̀ ti fún mi. Máa mú fún mi máa fún ẹ bílò lọ́rùn o. Mi bẹ́ẹ̀ sọ ní ìsìn pé kí n mú fóònù lọ sílé. Ó yàtà o kó bá $3 $5 wá bí. Mo ní o bọ́ tó bá pẹ́ jáde. Ẹ̀jú lè sì ṣe ẹ̀mọ iye owó láyé yìí ni ẹ̀mọ iye owó ni. Tó wá kó $5 wá bẹ́ mi lé. Ṣé ẹ̀mọ iye owó ni dọ́là ni mo gbé wá ká yín mọ́lé. O gbé dọ́là wá ká mọ́lé wá jẹ́ $5. Ó yá. Jẹ́ máa wọ ipa kọrùn ẹ bẹ́ẹ̀. Ṣé owó yìí sí òtò bílíọ̀nù ni? Ó tó lábúlé yín. Ó yá ta. Ó tó bílíọ̀nù kọ́. Iye mọ́ bínú bó ní ṣèṣe. Sídí. Tí n bá padà pè lẹ́ẹ̀kan sí kó tó kúrò mí báyìí. Ẹ jẹ́ ìdájọ́ orí ikú kí ẹ̀ bá káàkiri. Pọ́pọ́ ilé ni mo wá kó dẹ́rẹ́ àpíkẹ́ kájọ lọ sí ẹ̀ kálọ̀ fún fíìsì. Ó sì. Tí wọ́n bá káàkiri bọ́ ká dé ìjọba Nàìjíríà sì lójú. Bọ́tà. Bọ́tà mo ti o mọ̀ tí bá ti ń rìn fast ní ojú yẹn bọ́tà. Ọkọ̀ sì lọ́rọ́ bí kílẹ̀ ń bá káàkiri tẹ̀ bá káàkiri náà nù. Òṣìṣẹ́ mọ̀rọ̀ ọ̀yọ́ owó lé tẹ̀ jẹ afẹ́wọ́ bá yín sán. Ọkùnrin sọ pé láwọn ọ̀bì ti fún yín wè ẹ̀ tó kókó ládùúgbò wa. Ṣé o mọ̀ pé tí bá ti ń ran yín sọ̀rọ̀ inú ti bí mi nìyẹn. Ẹ̀wọ̀n ìmọ̀ràn yóò rí burúkú ni. Eyín gbòòrò.